mo ti ṣe àwárí ìwé ìtàn ilẹ̀ Yorùbá tí ọmọ káàárọ̀ oòjíire. Ní ìgbà tí mò ń ṣe àyẹ̀wò ìwé yìí, mo rí wípé àwọn àṣírí kan ń bẹ tí ẹ ò tí ì gbọ́ rí lẹ́nu bàbá yín àbí lẹ́nu ẹnìkan. Ìtàn tí ẹ rí yìí ẹ ò lè rí wò lórí amóhùnmáwòrán, bẹ́ẹ̀ ni ẹ ò lè rí kà lórí yàrá ìkàwé àwọn ọmọ sùkúùlù rárá o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìlú kan ń bẹ tó jẹ́ wípé kò sí ọmọ nílùú yìí mọ́, gbogbo ìlú yìí wọ́n ti parun pátápátá o. Àjòjì ní ń jọba ń bẹ, àjòjì sì ní ń talẹ̀ ń bẹ. Ẹ ò mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìlú kan ń bẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló ń sọ ń bẹ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọmọ ìyá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo wọn sì tàn káàkiri sí orílẹ̀-èdè sórílẹ̀-èdè, wọ́n sì jẹ ọba níbẹ̀. Ọba ni àwọn márùn-ún. Ǹjẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ ká fi sẹ́nu dákẹ́. Tí o bá fẹ́ mọ̀ sí nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti ìtàn tó sodo sínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tẹ̀lé mi ká lọ, subscribe sórí channel yìí, follow kó o sì share page yìí.